lẹ́ẹ̀kan sí Ọlọ́run gbogbo àgbáyé à ń gbé yín ga fún oore ọ̀fẹ́ ńlá tí a rí gbà lọ́dọ̀ rẹ láti lè wà níwájú ní ti ìrọ̀lẹ́ yìí ní orúkọ Jésù lẹ gba ọpẹ́ wa. Bí a ti ń lọ nínú ẹ̀kọ́ ti àṣálẹ́ yìí, Olúwa darapọ̀ pẹ̀lú wa. Ẹ̀mí mímọ́ ní èdè tí yóò gbà yé wa, ẹ bá wa sọ̀rọ̀ ní àṣálẹ́ yìí. Olúwa Ọlọ́run wa ń bẹ̀ ọ́ kẹ́ mú wa súnmọ́ sí nípasẹ̀ ọ̀rọ̀ rẹ ti àṣálẹ́ yìí. Ẹ ṣe bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Gbogbo ìmọ̀ ẹ̀ṣẹ̀, ìmọ̀ agbára òkùnkùn, arékèrèkè nínú ìjọba ọ̀tá, ká má lè súnmọ́ sí lórí ayé wa, ẹ sọ agbára yín nù bẹ́ẹ̀. Ọlọ́run à ń béèrè ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà, kẹ́ ṣe wá ní olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ rẹ láti òní lọ, kí ayé wa kí ó lè ní ìtumọ̀ ní ọ̀dọ̀ rẹ, kí a lè lo ayé wa níwájú yín nínú ìwà bí Ọlọ́run gbogbo. Ní ìgbà tá a bá fayé sílẹ̀, kí a lè dé ìjọba yín. Ẹ ṣe bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Ògo ni fún Olúwa lókè ọ̀run. Nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, ẹ mú wa súnmọ́ yín sí. Ẹ wẹ ọkàn wa mọ́. Ẹ jẹ́ kí a jẹ́ mímọ́ sí ọ ní gbogbo ọ̀nà. Ẹ jẹ́ kí a jẹ́ pípé sí. Lónìí a máa bẹ̀rẹ̀ sí a máa lọ nínú àwọn ẹ̀kọ́ tí ó tún yàtọ̀ sí tí a ti ń kọ́ ẹ̀kọ́ bọ̀, pàápàá jùlọ ní ìgbésí ayé àwọn ọmọ Ísírẹ́lì. Kókó àkórí ẹ̀kọ́ tí ò ní àkọlé ẹ̀kọ́ tí àṣálẹ́ náà ni mo pè ní Ọlọ́run ṣiṣẹ́ fún rere. Ọlọ́run ṣiṣẹ́ fún rere. Ọlọ́run ṣiṣẹ́ fún rere. Pàápàá jùlọ ní àkókò tí a wà yìí, nítorí pé a jẹ́ Kírísítíẹ́nì, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀kọ́ Bíbélì tí a sì ń kọ́ náà ni a ó tún máa ṣe àkíyèsí nínú ìwé nínú májẹ̀mú tuntun. Ṣùgbọ́n bí májẹ̀mú tuntun fúnra rẹ̀ ti sọ pé a kọ májẹ̀mú láéláé fún kíkọ́ wa àti fún ìkìlọ̀ wa nínú ìwé Róòmù orí ìkẹrin. Ìwé Róòmù orí ìkẹrin, mo kà ní ìwé Róòmù orí ìkàndógún ẹsẹ̀ ìkẹrin. Epistele Paulu sí ìjọ tí ń bẹ ní Róòmù ní orí ìkàndógún ẹsẹ̀ ìkẹrin. Ó ní nítorí ohunkóhun tí a ti kọ tẹ́lẹ̀, a ti kọ ọ́ fún kíkọ́ wa pé nípa sùúrù àti ìtùnú ìwé mímọ́ kí a lè ní ìrètí. Ẹni pé ohun tí Paulu àpọ́sítélì ń sọ níbí náà ni àwọn àkọsílẹ̀ àti àwọn ìṣẹ̀lẹ̀ nínú májẹ̀mú láéláé, bí Olúwa ṣe ń bá àwọn ènìyàn rẹ̀ lò, bí Olúwa ṣe ń tọ́ àwọn ènìyàn rẹ̀ sí ọ̀nà, àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun tó ṣẹlẹ̀ nínú májẹ̀mú láéláé. Wọ́n wà fún kíkọ́ wa, wọ́n sì wà fún ìtọ́ni wa, àti wọ́n sì wà fún ìtùnú wa, kí àwa tí ìgbẹ̀yìn ayé dé bá kí a lè ní ìrètí. Nínú ìwé Kọ́ríńtì kínní orí ìkẹwàá ẹsẹ̀ ìkọkànlá, Kọ́ríńtì kínní orí ìkẹwàá ẹsẹ̀ ìkọkànlá, ó ní nǹkan wọ̀nyí sì ṣe sí wọn bí àpẹẹrẹ fún wa, a sì kọ̀wé wọn fún ìkìlọ̀ àwa ẹni tí ìgbẹ̀yìn ayé dé bá. Fún àpẹẹrẹ irúfẹ́ àwọn ènìyàn tí wọ́n ṣe àìgbọ́ràn sí Ọlọ́run, tí ìparun sì dé, ìní pé èyí jẹ́ ìkìlọ̀ fún wa kí àwa náà má bàa ṣe àìgbọ́ràn sí Ọlọ́run. Irúfẹ́ àwọn ènìyàn tí wọ́n gbọ́ràn sí Ọlọ́run, tí wọ́n sì ní ìbùkún àti ìlérí Ọlọ́run nínú ayé wọn, iná ni ó sì jẹ́ ìyànjú fún wa kí àwa náà lè rìn nínú ìgbọ́ràn, kí a lè ní ìtùnú àti ìbùkún àti ìlérí Ọlọ́run nínú ayé wa. Iná ni pé à ń kọ́ àwọn ẹ̀kọ́ wọ̀nyí pàápàá jùlọ láti lè dúró nínú ìfẹ́ Ọlọ́run, láti lè rìn nínú òye rẹ̀, àti láti lè máa gbé ní ìbámu pẹ̀lú ohun tí Ọlọ́run retí láti ọ̀dọ̀ wa. Nínú àwọn ẹ̀kọ́ tí a sì máa bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú nínú rẹ̀, a kọ́ ẹ̀kọ́ nípa ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀, pàápàá jùlọ bí àwọn ènìyàn Ísírẹ́lì, àwọn ènìyàn Júdà ṣe lọ sí ìgbèkùn nítorí ìwà ìgbọ́ràn wọn, nítorí ìbọ̀rìṣà wọn, àti nítorí rírìn lòdì sí ohun tí Olúwa ń bá wọn sọ nípasẹ̀ àwọn wòlíì rẹ̀. Àsọtẹ́lẹ̀ wòlíì Àìsáyà lọ́nà ni ó sọ àsọtẹ́lẹ̀ pàápàá jùlọ ní àwọn àkókò ọba mẹ́rin ní Júdà. Ọba àkọ́kọ́ náà ni Uzziah, ọba kejì ni Jótámù, ọba ìkẹta ni Ahasi, nígbà tí ọba ìkẹrin jẹ́ Hesekiah. Nínú ìwé Àìsáyà orí ìkíní ẹsẹ̀ ìkíní, ìwé wòlíì Àìsáyà orí ìkíní ẹsẹ̀ ìkíní, ó ní ìran Àìsáyà ọmọ Ámósì tí ó rí nípa Júdà
àti Jerusalem ní ọjọ́ Uzziah, Jotamu, Ahasi àti Esekiah àwọn ọba Juda. Ẹni pé wòlíì Àìsáyà sọ àsọtẹ́lẹ̀ ó sì ṣe iṣẹ́ ìránṣẹ́ àsọtẹ́lẹ̀ rẹ̀ ní àkókò ọba mẹ́rin yìí. Púpọ̀ ni ìwàásù rẹ̀ sì fi hàn ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀ṣẹ̀ ni ìwàásù tàbí ìkéde wòlíì Àìsáyà fi hàn, èyí tí jẹ́ wípé àwọn ènìyàn iná ń rìn nínú wọn ní àwọn àkókò náà. Bákan náà ni ó sì ń sọ nípa irú ìdájọ́ èyí tí jẹ́ pé yóò dé bá wọn, irú ìjìyà tí yóò dé bá wọn nítorí tí wọ́n dá ẹ̀ṣẹ̀ sí Olúwa tàbí àti nítorí tí wọ́n rìn nínú ìfẹ́ ọkọ̀ wọn. Bí a bá wo ìwé wòlíì Àìsáyà orí ìkíní láti ẹsẹ̀ kìíní sí ẹsẹ̀ kẹsàn-án, ní ẹsẹ̀ kejì ó ní, gbọ́ ẹ̀yin ọ̀run sì fetí sílẹ̀ ìwọ ayé, nítorí Olúwa ti sọ̀rọ̀, èmi ti bọ́, èmi sì ti tọ́ àwọn ọmọ, wọ́n sì ti ṣọ̀tẹ̀ sí mi. Màálù mọ olúwa rẹ̀, kẹ́tẹ́kẹ́tẹ́ sì mọ ibùjẹ olúwa rẹ̀, ṣùgbọ́n Ísírẹ́lì kò mọ̀, àwọn ènìyàn mi kò ronú. Orílẹ̀-èdè tí ó kún fún ẹ̀ṣẹ̀, ènìyàn tí ẹrù ẹ̀ṣẹ̀ ń pa, irú àwọn olùṣe búburú, àwọn ọmọ tí í ṣe olùbàjẹ́, wọ́n ti kọ̀ Olúwa sílẹ̀, wọ́n ti mú ẹni mímọ́ Ísírẹ́lì bínú, wọ́n sì ti yí padà sẹ́yìn. Èéṣe tí a ó fi lù yín sí i mọ́? Ẹ̀yin ó máa ṣọ̀tẹ̀ síwájú àti síwájú, gbogbo orí ni ó ṣàìsàn, gbogbo ọkàn ni ó sì dákú, láti àtẹ́lẹsẹ̀ títí fi dé orí kò sí ìlera nínú rẹ̀, bí kò ṣe ọgbẹ́, ìpalára àti egbò tí ń rà. Wọn kò tí ì pajúmọ́, bẹ́ẹ̀ ni a kò tí ì dì wọ́n, bẹ́ẹ̀ ni a kò sì tí ì fi òróró kùn wọ́n. Ilẹ̀ yín di ahoro, a fi iná kún ìlú yín. Ilẹ̀ yín àlejò jẹ ẹ̀rùn ní ojú yín, ó sì di ahoro bí èyí tí àwọn àlejò wó palẹ̀. Ọmọbìnrin Síónì ni a sì fi sílẹ̀ bí àgọ́ nínú ọgbà àjàrà, bí abúlé nínú ọgbà kùkúmbà, bí ìlú tí a dó tì, bí kò ṣe bí Olúwa àwọn ọmọ ogun ti fi ìyókù díẹ̀ kí wọ́n sílẹ̀ fún wa. Àwa ìbá ti dàbí Sódómù, àwa ìbá sì ti dàbí Gòmárà. Ẹni pé ẹsẹ̀ kìíní sí ẹsẹ̀ kẹsàn-án yìí is just a summary of what really happened during the prophetic ministry of prophet Isaiah. Ẹni pé a rí pé gbogbo ohun tí wòlíì Isaiah yìí sọ ní ẹsẹ̀ ìkíní sí ẹsẹ̀ kẹsàn-án yìí, ó ń sọ nípa ìfẹ́ Ọlọ́run, ó ń sọ nípa ìyọ́nú Ọlọ́run, ó ń sọ nípa ìtọ́jú Ọlọ́run fún àwọn ènìyàn rẹ̀. Ṣùgbọ́n dípò kí àwọn ènìyàn yìí kí wọ́n mọ rírì oore Ọlọ́run, kí wọ́n sì mọ títóbi agbára rẹ̀, kí wọ́n rìn nínú ìfẹ́, kí wọ́n sì rìn nínú ìlànà Ọlọ́run àti nínú ìkìlọ̀ Ọlọ́run, ṣùgbọ́n rárá o, ṣe ni wọ́n rìn lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run, tí wọ́n sì ń dá ẹ̀ṣẹ̀, olúkúlùkù ń ṣe èyí tí ó wù ú. A sì rí wípé sí ìsàlẹ̀ wòlíì Àìsáyà sì ń sọ nípa ìdájọ́ Ọlọ́run. Èyí náà ni ìparun èyí tí jẹ́ pé yóò dé bá àwọn ènìyàn wọ̀nyí nítorí tí wọ́n kùnà láti pa òfin Ọlọ́run mọ́. A rí pé láìpẹ́ sí i, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wòlíì yìí, iná nípa Àìsáyà ti sọ àsọtẹ́lẹ̀ nípa bí orílẹ̀-èdè yóò ṣe lọ sí ìgbèkùn, bí a ṣe fọ́ ìlú náà, bí a ṣe run tútù láti ọwọ́ àwọn orílẹ̀-èdè tí ó yí wọn ká. Bákan náà ó sì ń dárúkọ pàápàá jùlọ Bábílónì gẹ́gẹ́ bí ìránṣẹ́ tàbí gẹ́gẹ́ bí aṣojú ẹni tí yóò kó àwọn ènìyàn Júdà lọ sí ìgbèkùn. Nínú ìwé Àìsáyà orí 39, ìwé wòlíì Àìsáyà orí 39 ẹsẹ̀ karùn-ún àti dé ẹsẹ̀ ìkeje, ẹsẹ̀ karùn-ún dé ẹsẹ̀ ìkeje. Onígbà náà ni Àìsáyà wí fún Esekiah pé, gbọ́ ọ̀rọ̀ Olúwa àwọn ọmọ ogun, kíyèsí ọjọ́ náà dé tí a ó kó ohun gbogbo tí ó wà ní ilé rẹ àti ohun tí àwọn bàbá rẹ ti kó jọ títí di òní lọ sí Bábílónì. Kò sí nǹkan kan tí yóò kù, ní Olúwa wí, àti nínú àwọn ọmọ rẹ ọkùnrin tí yóò ti inú rẹ jáde, tí ìwọ yóò bí, ni wọn yóò kó lọ, wọn yóò sì jẹ́ ìwẹ̀fà ní ààfin ọba Bábílónì. Ẹni pé specifically a rí pé ṣe ni wòlíì yìí ń sọ nípa orílẹ̀-èdè tí yóò wá, tí ó sì kó Júdà lẹ́rú. A rí pé àwọn nǹkan yà sọ díẹ̀ nínú ẹ̀kọ́ yìí lónìí, bí ohun gbogbo ṣe ṣẹlẹ̀ ní Júdà nítorí pé wọ́n kùnà láti rìn nínú ìfẹ́ Ọlọ́run. Bákan náà ẹ̀yin ènìyàn nínú Olúwa, ní àkókò tá a wà yìí, Olúwa ń kéde, Olúwa sì ń kìlọ̀ nípasẹ̀ àwọn ìránṣẹ́ rẹ̀ àti nínú ọ̀rọ̀ rẹ̀ bákan náà láti rí pé a gbọ́ràn sí òfin rẹ̀, a sì rìn nínú ìfẹ́ rẹ̀.
bí àwa bá gbọ́ràn sí i tí a sì rìn nínú ìfẹ́ rẹ̀ tí a ń gbé ìgbé ayé wa yẹn mọ́, àwa yóò ní àlàáfíà wa, a ó ní ìbùkún wa, ìṣàkóso Ọlọ́run yóò sì máa bá wa gbé ní ṣísẹ̀ntẹ̀lé. Then a ó lọ nínú kókó àkọ́kọ́ nínú ẹ̀kọ́ yìí. Ó ń sọ fún wa pé ẹlẹ́dàá náà tó ṣe gbára lé, ẹlẹ́dàá náà tó ṣe gbára lé. Ṣáájú nínú ìwé Míkà orí 7, mo kà ní ẹsẹ̀ 3 dé ẹsẹ̀ 7. Ìwé Míkà orí 7, mo kà ní ẹsẹ̀ 3 dé ẹsẹ̀ 7. Ẹni pé ẹlẹ́dàá náà tó ṣe gbára lé, ó ní ọwọ́ wọn ti múra tán láti ṣe búburú, olórí ń béèrè, onídàájọ́ sì ń béèrè fún ẹ̀san, ẹni ńlá ń sọ èrò ìkà rẹ̀, wọ́n sì ń yí ipò. Ẹni tí ó sàn jùlọ nínú wọn dàbí ẹ̀gún, ẹni tí ó dúró ṣinṣin jùlọ mú ju ẹ̀gún ọgbà lọ. Ọjọ́ àwọn olùṣọ́ rẹ̀ àti ti ìbẹ̀wò rẹ̀ dé, nísinsìnyí ni ìdààmú wọn yóò dé. Ẹ jẹ́ kí a wo ohun tí Ọlọ́run ń sọ nípasẹ̀ wòlíì Míkà. Iná ni pé olúkúlùkù àwọn tó ń ṣẹlẹ̀ sí àwọn ènìyàn, ẹni pé kò sí ènìyàn tí ó ṣe gbára lé, kò sí ènìyàn tí ó ṣe sinmi lé, kò sí ènìyàn tí ó ṣe fi ọkàn tán, nítorí irúfẹ́ ìwà tí àwọn ènìyàn ń hù sí ara wọn. Ní ẹsẹ̀ 5, ẹ má gba ọ̀rẹ́ kan gbọ́, ẹ má sì gbẹ́kẹ̀lé amọ̀nà kan, pa ilẹ̀kùn ẹnu rẹ mọ́ fún ẹni tí ó sùn ní ọkàn àyà rẹ, nítorí ọkùnrin ṣàìbọ̀wọ̀ fún baba, ọmọbìnrin dìde sí ìyá rẹ̀, aya ọmọ sí ìyákọ rẹ̀, ọ̀tá olúkúlùkù ní àwọn ará ilé rẹ̀. Nítorí náà èmi yóò ní ìrètí sí Olúwa, èmi yóò dúró de Ọlọ́run ìgbàlà mi, Ọlọ́run mi yóò gbọ́ tèmi. Ẹni pé ní bí ohun kan bá ń dé bá wa, tàbí bí a bá ń la irúfẹ́ àwọn ìkọ̀kan kọjá, tàbí a kan tilẹ̀ wò wípé ẹ jẹ́ kí n fi ọ̀rọ̀ mi lọ arákùnrin mi tàbí arábìnrin mi tàbí ẹni tó súnmọ́ mi jùlọ tàbí ọ̀rẹ́ mi, ohun tí ọ̀rọ̀ yìí ń sọ fún wa ni wípé dípò kí a lè rí ìtùnú tàbí ayọ̀ gbà tàbí àlàáfíà láti ọ̀dọ̀ irúfẹ́ àwọn ènìyàn wọ̀nyí, wàhálà ni, ìdààmú ni, ẹ̀gún ni. Ẹni pé ó ṣeéṣe kí wọ́n tún lè pakún àwọn ohun tí a ń là kọjá. Ẹni pé kò sí ìtùnú lọ́dọ̀ ènìyàn, kò sí àlàáfíà lọ́dọ̀ ẹnì kankan. Ẹni pé ará ilé wa tí a tún lè gbẹ́kẹ̀lé, ó ń sọ fún wa wípé ará ilé rẹ̀, ará ilé wa, ẹni pé sì ni àwọn ọ̀tá wa. Ẹni wípé àbí a bá sì wòye nítòótọ́, bí ikú ilé ò bá pa ènìyàn, ikú òde kò lè pa ènìyàn. Ẹni pé bákan náà jẹ́ kí a wo onírú àwọn ìwà tí ó ń bẹ ní àwùjọ wa. Àwọn ọmọkùnrin wọn ń ṣe àìbọ̀wọ̀ fún àwọn bàbá wọn, bẹ́ẹ̀ náà ni àwọn ọmọbìnrin wọn ń ṣe àìbọ̀wọ̀ fún àwọn ìyá wọn. Ẹ jẹ́ kí a tilẹ̀ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó àwọn ọmọ àwọn ẹlòmíràn, irúfẹ́ ìwà tí wọ́n hù sí ìyá ọkọ wọn, irúfẹ́ ìwà tí ọkọ sì ń hù sí ìyá tàbí ẹbí aya rẹ̀. Èyí ni pé olúkúlùkù àwọn ènìyàn kò sí ìtẹríba, kò sí ìbọ̀wọ̀ fún. Abájọ tí orílẹ̀-èdè fi ń rí bí ó ṣe rí yìí, abájọ tí àwùjọ fi ń rí bí ó ṣe rí yìí, kò sí ènìyàn tí a mọ̀ tí a lè gbára lé, ènìyàn gan tí a lè sọ wípé a lè sinmi lé. Ó lè jẹ́ wípé òun gan ni okùnfà ìṣòro, okùnfà ìdààmú, okùnfà wàhálà tó jẹ́ pé àwa ń là kọjá. Ṣùgbọ́n ìrètí wa nínú Olúwa nìkan ni a ti lè ní, nínú Olúwa ni a ti lè ní ìrètí ayọ̀, nínú Olúwa ni a ti lè ní ìrètí ìgbàlà, nítorí òun ní ìgbàlà wa, ó ní ayọ̀ wa, ó ní ìdáǹdè wa. Nínú rẹ̀ nìkan ni a ti lè ní àṣeyọrí àti àlùyọ. Ṣùgbọ́n Ọlọ́run nínú ẹni tí a ti lè ní àwọn ẹ̀kan ní ọ̀pọ̀ àwọn ènìyàn sì náání. Nínú Ọlọ́run ẹni tí a ti lè ní ayọ̀, àṣeyọrí àti ìfọ̀kànbalẹ̀ ní ọ̀pọ̀ àwọn ènìyàn náání lónìí. Nínú ọgbọ́n wa a ò lè ní ohunkóhun tí ọkàn wa ń fẹ́. Nínú òye wa, nínú nínú ẹ̀kọ́ tí a ti lè kọ́, a ò lè ní nínú ẹ̀kọ́ ní ti ìwé tí a gbà tàbí tí a ní tàbí tí a kọ́, a lè rí ìtùnú níbẹ̀ bí kò ṣe nínú Ọlọ́run nìkan ni a ti lè ní ìtùnú. Nínú rẹ̀ ni a ti lè ní ayọ̀ àti ìfọ̀kànbalẹ̀ lábẹ́ bó ti òkè orí. Nínú ìwé Jeremiah orí 9, ìwé wòlíì Jeremiah, ẹ jẹ́ kí a wo orí 9 ohun tí ẹsẹ̀ 4, ẹsẹ̀ 2, ẹsẹ̀ 5 àti ẹsẹ̀ 6 sọ fún wa. Ṣáájú ní ẹsẹ̀ 4 ó ní, ẹ máa ṣọ́ra olúkúlùkù yín lọ́dọ̀ aládùúgbò rẹ̀, kí ẹ má sì gbẹ́kẹ̀lé arákùnrin kárákùnrin, nítorí pé olúkúlùkù arákùnrin fi àrékérekè ṣẹ̀tàn pátápátá, àti olúkúlùkù aládùúgbò ń sọ̀rọ̀ ẹni lẹ́yìn. Ẹ jẹ́ kí a wò fún àpẹẹrẹ, a rí ọ̀pọ̀ àwọn ènìyàn tí wọ́n ní àǹfààní láti lọ sí òkè òkun, wọ́n sì ń fi owó ránṣẹ́ sí àwọn ènìyàn wọn nílé. Ẹ má bá wa kọ́ ilé o, ẹ má bá wa ṣe tibí. Ṣùgbọ́n dípò kí wọ́n jẹ́ olóòtítọ́ sí arákùnrin wọn tàbí arábìnrin wọn tí ó ń fi owó ránṣẹ́, dípò bẹ́ẹ̀ rárá o. Mo ń kà nípa ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè kan.
ní ìránṣẹ́kùnrin yẹn wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ó ń fi owó ránṣẹ́ sí ilé ní orílẹ̀-èdè ibi tí ó ti jáde lọ kí wọ́n má bá wọn fi kọ́ ilé, wọ́n má bá fi kọ́ ilé. Ṣùgbọ́n ẹni tí ó sì fi owó ránṣẹ́ sí, ó ná owó, ó fi owó kọ́ ilé tirẹ̀. Ní ọjọ́ tí ọkùnrin sì máa wá sí ilé, ó sọ fún wọn pé òun bọ̀ ní ọjọ́ báyìí báyìí. Then wọ́n lọ pàdé ní airport. Nígbà tí wọ́n sì máa pàdé, wọ́n jẹ́ kí a kọ́kọ́ lọ sí hòtẹ́ẹ̀lì náà kí ó sinmi. Then tó bá tó lọ́la, máa wá kó kọ́kọ́rọ́ ilé wa fún yín. Then ẹ lọ sí ilé. Then ṣùgbọ́n ká kọ́kọ́ kẹ́kọ̀ọ́ túra, kára yín balẹ̀ náà. Then láì mọ̀ wípé ó ń pinnu kí fún wọn, ó lọ da iná. Wọn ò fura sí wípé ó lè ṣe wọn ní jàǹbá. Then onígbà tó máa gbé oúnjẹ dé, wọ́n jẹun àtúnwò àti aya rẹ̀. Torí àtúnwò àti aya rẹ̀ ni wọ́n jọ wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà ní ìrètí wípé wọ́n ń bọ̀ wálé láti wá sinmi fún àkókò díẹ̀ kí wọ́n tó padà. Ṣùgbọ́n arákùnrin tí wọ́n fi owó fún láti máa kọ́ ilé dé wọn, ó fi májèlé sí inú oúnjẹ tó gbé wá. Wọ́n sì jẹ. Nígbà tó máa fi tó ọjọ́ kejì, òkú àwọn méjèèjì ni wọ́n lọ bá ní ilé ìtura. Ẹnìkan nìyẹn, àpẹẹrẹ kan nìyẹn. Ẹni pé ohun tá ń sọ ni wípé arákùnrin wo ò ṣe é gbára lé, arákùnrin wo ò ṣe é gbẹ́kẹ̀lé. Yàtọ̀ sí yẹn, a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí àwọn ènìyàn wọn tàbí àwọn ìbátan wọn ló ṣekú pa wọn, tàbí tí wọ́n ní irúfẹ́ ayé irú ẹni bẹ́ẹ̀ lára. Tó náà Bíbélì ń sọ fún wa láti mọ̀ dájú wípé kò sí ẹnìkan tí a lè gbára lé. Bíbélì sọ fún wa wípé àwọn tí ó gbẹ́kẹ̀lé Olúwa nìkan ni yóò dàbí òkè Síónì. Bíbélì sì ń sọ fún wa nínú ìwé Jeremáyà pé ìbùkún ni fún ọkùnrin náà tí ó gbẹ́kẹ̀lé Olúwa. Ẹni pé nígbà tá a bá gbẹ́kẹ̀lé Olúwa, a ó di alábùkún fún. Ṣùgbọ́n Ọlọ́run ti ń jẹ́ kí a mọ̀ wípé ènìyàn ò ṣe é gbẹ́kẹ̀lé, ìbátan wa ò ṣe é gbẹ́kẹ̀lé, ará ìlú wa gan ò ṣe é gbẹ́kẹ̀lé. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ̀mí wa lè bọ́ sínú ewu tàbí wàhálà lè ṣẹlẹ̀ sí wa. Ní ẹsẹ̀ ìkejì ìwé yẹn, ó ń sọ fún wa nínú ìwé Jeremáyà orí 9, ó ní èmi ìbá ní ibùdó èrò ní ijù, kí èmi kí ó lè fi ènìyàn mi sílẹ̀ kí n lọ kúrò lọ́dọ̀ wọn, nítorí gbogbo wọn ní panṣágà, àjọ alárékérekè ènìyàn ni wọ́n. Ẹ jẹ́ ká wo ohun tí Ọlọ́run sọ nípasẹ̀ wòlíì yìí. Ẹni pé pẹ̀lú gbogbo oore àti ìbùkún Ọlọ́run àti ìṣàkóso Ọlọ́run lórí àwọn ènìyàn Júdà, ṣùgbọ́n síbẹ̀ ṣe ni wọn ò mọ Ọlọ́run, ṣe ni wọ́n kọ̀ Ọlọ́run sílẹ̀, ṣe ni wọn ò náání ìfẹ́ àti ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Èyí ni ohun tí Olúwa wá ń sọ nípa ìwà tí àwọn ènìyàn yìí hù wípé èmi ìbá ní ibùdó èrò ní ijù, èmi bá fi àwọn ènìyàn tí mo pè ní àwọn ènìyàn mi sílẹ̀, bá sì lọ sí ọ̀dọ̀ irú àwọn ènìyàn bẹ́ẹ̀, kí n lọ kúrò lọ́dọ̀ wọn, nítorí gbogbo wọn ní panṣágà. Ẹni pé ìgbé ayé àwọn ènìyàn Júdà kò wu Ọlọ́run. Wọ́n kún fún panṣágà, wọ́n kún fún ìbọ̀rìṣà, wọ́n kún fún onírúurú ìwà ìbàjẹ́ èyí tí ó ń bí Ọlọ́run nínú. Èyí tí Olúwa sì ti sọ fún wọn nípasẹ̀ àwọn wòlíì rẹ̀ pé kí wọ́n má ṣe ṣe. Ní ẹsẹ̀ 5, ó ní ẹni ìkíní ń tan ẹnì kejì rẹ̀ jẹ, wọn kò sì sọ òtítọ́. Wọ́n ti kọ́ ahọ́n wọn láti ṣèké, wọ́n sì ti ṣe ara wọn láàárẹ̀ láti ṣe àìṣedéédé. Ẹ jẹ́ kí a wo ń tẹ̀síwájú nípa bí wọ́n ti ṣe ń ṣe. Ó ní ẹnìkíní wọ́n tan ara wọn, ẹnìkíní ń tan ẹnìkejì, ẹnìkejì ń tan ẹnìkíní. Ẹni pé wọ́n fi ẹ̀tàn bá ara wọn lò. Wọ́n ti kọ́ ahọ́n wọn láti ṣèké. Ó bá ti fi ọwọ́ gbá orí báyìí, gbogbo ohun tó máa sọ kò sí òtítọ́ kan níbẹ̀. Bó bá tilẹ̀ kọ́ ẹnu lábáyé, gbogbo ohun tó máa sọ kò sí òtítọ́ kan níbẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn ohun tó ń ṣẹlẹ̀ ní àkókò yìí, kò sí òtítọ́. Ẹlòmíràn tó bá ń ṣe òwò kan, tẹ́ bá ọ̀rẹ́, business yẹn ṣe lè mú mi dání, á lè mi gan, wọ́n sì mú mi lọ ni, wọ́n sì mú mi lọ ni, èmi gan mi tí mọ́lẹ̀. Ṣàṣe sùúrù, amen and amen. Aláti kíyèsí. Ìránṣẹ́bìnrin kan sọ nípa ìránṣẹ́bìnrin kan pé òun fi owó fún, bá mi ra ọjà wá o, níbi tó ti ń ra ọjà yẹn. Ó fún ní owó, bá mi ra ráìsì wá o, bá mi ra ẹja wá o. Ṣùgbọ́n nígbà tó bá dẹ̀ máa gbé ẹja dé, tó bá máa gbé ráìsì dé, á wá fi owó lé. Nígbà tẹni tó sì ń bẹ̀ ní ọjà wá tó wá di mímọ̀ fún wípé nǹkan yìí ó dàbẹ̀ ni pé ìránṣẹ́bìnrin yóò jẹ́ olóòtítọ́ sóhun, ló bá rọra dẹ́kun láti máa fún ní owó. A ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. We need to be faithful to ourselves. We are Christians. Nípa láti máa kíyèsára
ẹni pé bí a bá fún wa ní owó bá mi ra nǹkan, a ò gbọ́dọ̀ fi 1 kọ́bọ̀ lé, a gbọ́dọ̀ jẹ́ olótìtọ́. Àwọn ènìyàn ayé lè máa ṣe bẹ́ẹ̀ ṣùgbọ́n àwa ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Àwọn ènìyàn mìíràn lè máa gbé irú ìgbé ayé bẹ́ẹ̀ ṣùgbọ́n a ò gbọ́dọ̀ gbé irú ìgbé ayé bẹ́ẹ̀ ká wá fi owó lé, torí pé àwọn ọmọ tó lọ tó bá jẹ́ wípé ẹni ò fi owó fún wa pé ká bá wọn ra ọjà, ṣé à ní sanwó mọ́tò ni? Ṣé kí n ṣe iye tá a san náà la máa san? Amen and amen. So a láti kíyèsára, kò yẹ kí a máa bá irú àwọn nǹkan bẹ́ẹ̀ lọ́wọ́ ẹni tí ó pe ara rẹ̀ ní kìrìsìtẹ́nì. A gbọ́dọ̀ máa rí irúfẹ́ ìwà bẹ́ẹ̀ nínú ìgbé ayé ẹni tí ó pe ara rẹ̀ ní kìrìsìtẹ́nì. Ẹni pé ohun tí Bíbélì sọ fún wa pé jẹ́ kí bẹ́ẹ̀ ni kí ó jẹ́ bẹ́ẹ̀ ni, kí bẹ́ẹ̀ kọ́ kí ó sì jẹ́ bẹ́ẹ̀ kọ́. A ò gbọ́dọ̀ fi ìwọ̀n, a ò gbọ́dọ̀ dín ìwọ̀n wa kù bákan náà. A rí ọ̀pọ̀ àwọn ènìyàn tí wọ́n dín ìwọ̀n wọn kù. Ìwọ̀n tí wọ́n fi ń wọn nǹkan dípò kí ó jẹ́ agolo 10, ó lè ti di agolo 8 àbọ̀, ó lè ti di agolo 9. Ẹni pa láti rí pé irúfẹ́ àwọn nǹkan wọ̀nyí ó ń bí Ọlọ́run nínú, kò mú inú Ọlọ́run dùn rárá. Bẹ́ẹ̀ náà ni lẹ́yìn ọ̀rẹ̀yìn kò lè mú wa jẹ́ ẹni tí ó gbà nígbà tí a bá fi ayé sílẹ̀. Nínú ìwé Jeremiah orí 17 ẹsẹ̀ 9, ó ń sọ fún wa wípé ọkàn ènìyàn kún fún ẹ̀tàn ju ohun gbogbo lọ, ọkàn ènìyàn ó sì burú jáyì, ta ni ó lè mọ̀? À ń sọ nípa ìgbé ayé àwọn aláìgbàgbọ́, ọkàn tí a ò tí ì rà padà, ọkàn tí a ò tí ì sọ di tuntun, ọkàn tí a ò tí ì dá láre, ó ní à ń sọ nípa rẹ̀ níbí. Ṣùgbọ́n ọkàn tí a ti rà padà, ọkàn tí a ti sọ di tuntun, rárá, kò gbọ́dọ̀ máa gbé irú ìgbé ayé bẹ́ẹ̀ mọ́. Nígbà tí ẹlòmíràn bá ń sọ ènìyàn ni wá, a ò lè rìn kí orí má jì, mọ̀ dájú pé orí rẹ̀ tó ń jì yẹn ó máa jì lọ dé ọ̀run àpáàdì. Tó o bá kíyèsára láti jẹ́ kí Jésù di orí yẹn mú, kórí yẹn má jì mọ́. Iná ni pé ohun tá à ń sọ ni wípé bí o bá fi ara rẹ fún ìṣàkóso Ọlọ́run, bí o bá fi ara rẹ fún ìtùnú ẹ̀mí mímọ́ láti máa ràn ẹ́ lọ́wọ́ láti borí ẹ̀ṣẹ̀, láti máa ràn ẹ́ lọ́wọ́ láti jẹ́ mímọ́ sí Ọlọ́run. Bíbélì ń sọ fún ẹnu ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 14 wípé kí a máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo. Ẹni tá à ń lépa àlàáfíà pẹ̀lú rẹ̀ tó bá fún ẹni owó wípé ẹ bá mi ra nǹkan, a ò nílò láti fi owó sí i. Bí a bá ń wà ní àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo tàbí pẹ̀lú àwọn ènìyàn wa, ẹni pé bí a bá rí àṣeyọrí kan, a ń láti jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kí ó wà ní ọkàn wa. Tèmi náà ni mo kọ́kọ́ máa ṣe tèmi náà. Bíbélì sọ fún wa wípé kí a máa fi ti ọmọ ẹnìkejì wa ṣáájú. A ní láti rí pé a ń ro ti ọmọ ẹnìkejì wa bí a ṣe ń ro ti wa. Bẹ́ẹ̀ náà ni a láti máa ro ti ọmọ ẹnìkejì wa. Ṣùgbọ́n a ń sọ fún wa nípasẹ̀ wòlíì Jeremiah pé ọkàn ènìyàn ó kún fún ẹ̀tàn ju ohun gbogbo lọ, ó sì burú jáì, kò sí ẹni tó lè mọ̀. Abájọ Yorùbá wípé ènìyàn á fi ẹ̀jẹ̀ sínú tu ìtọ̀ funfun jáde. Iná ni pé èrò mìíràn ló wà ní ọkàn wọn ṣùgbọ́n nǹkan mìíràn ni ẹnu wọn ń sọ. Nǹkan mìíràn ló wà nínú wọn ṣùgbọ́n nǹkan mìíràn ni wọ́n ń bá ọ sọ. Wọ́n á máa rẹ́rìn sí ọ ṣùgbọ́n ẹnu wọn kún fún ẹ̀gún. Wọ́n á máa bá ọ ṣe ọ̀yàyà ṣùgbọ́n ẹnu wọn ro àwọn nǹkan mìíràn tó yàtọ̀. Ọlọ́run nìkan ló lè gbà wá, ṣùgbọ́n bí àwa bá jẹ́ ti Ọlọ́run, tí àwa ní nínú ìfẹ́ Ọlọ́run, no matter what irúfẹ́ ìgbésẹ̀ tí wọ́n lè gbé, àwa yóò borí, àwa yóò sì ní ọ̀nà àbáyọ. Amen. Nínú ní ẹsẹ̀ 10 rẹ̀, ó sọ fún wa wípé èmi Olúwa ní wá àwárí ọkàn ènìyàn, èmi ní ń dán ẹnu wò, àní láti fi fún olúkúlùkù gẹ́gẹ́ bí ọ̀nà rẹ̀ àti gẹ́gẹ́ bí èso iṣẹ́ rẹ̀. Èyí ni ohun tí yóò jẹ́ ẹ̀san fún olúkúlùkù ẹ̀dá ènìyàn. Ẹni pé èrò ọkàn ènìyàn tí àwa ò mọ̀ ṣùgbọ́n Ọlọ́run mọ̀. À ń sọ nípa ẹlẹ́dàá náà, ẹni tó ṣe é gbára lé. Ẹni pé pẹ̀lú gbogbo àwọn ẹsẹ̀ Bíbélì tá a ti kà sílẹ̀ wọ̀nyí àti àwọn àlàyé, a máa mọ̀ wípé ènìyàn ò ṣe é gbára lé, ènìyàn ò ṣe é sinmi lé, bẹ́ẹ̀ náà ni ènìyàn ò ṣe é gbẹ́kẹ̀lé bí kò ṣe Ọlọ́run ẹni tí í ṣe ẹlẹ́dàá wa ló ṣe é gbára lé. Nínú àwọn ẹsẹ̀ àkọ́kọ́ ibi kíkà yìí nínú ìwé Àìsáyà orí 44 ẹsẹ̀ 24 dé ẹsẹ̀ 26. Àìsáyà chapter 44 ẹsẹ̀ 24 dé ẹsẹ̀ 26. Ẹni pé nínú àwọn ẹsẹ̀ àkọ́kọ́ ṣe ni Ọlọ́run ṣe àfihàn ara rẹ̀ pẹ̀lú ìdánilójú wípé òun mọ ohun gbogbo àti wípé òun nìkan ni ẹni tí a lè gbẹ́kẹ̀lé ní tòótọ́. Ìpín àkọ́kọ́ mo ń bá wa sọ nípa agbára Olúwa.
ní ẹsẹ̀ 24 à ń sọ nípa agbára Olúwa. Ẹsẹ̀ 24, báyìí ni Olúwa olùràpadà rẹ wí, àti ẹni tí ó mọ̀ ọ́ láti inú wá. Praise the Lord. Òun ló mọ̀ wá, òun ló sì mọ̀ wá. If you use it otherwise, ẹni pé we are still right. Òun ló mọ̀ wá láti inú ìyá wa. Èmi ni Olúwa tí ó ṣe ohun gbogbo, tí ó nìkan nà àwọn ọ̀run, tí mo sì fúnra mi tẹ ayé. Ẹ jẹ́ kí a wo ohun tí ọ̀rọ̀ yìí ń sọ fún wa. Ẹni pé ó ń sọ fún wa nípa agbára Ọlọ́run, ẹni tí ń ṣe olùràpadà wa, ẹni tí ń ṣe olùdáǹdè wa, ẹni tí ń ṣe òmìnira wa. Ẹ jẹ́ kí a wo àwọn ohun tí Ọlọ́run jẹ́ fún wa. Ẹ jẹ́ kí a wo ipò tó fi wá sí. Ẹ jẹ́ kí a wo àyè tó gbé wa sí. Ẹ jẹ́ kí a wo ìtọ́jú rẹ̀. Ìtọ́jú tí bàbá wa tàbí tí ìyá wa tí wọ́n lè fún wa, bí wọ́n bá tilẹ̀ ń gbìyànjú wípé wọ́n máa fún wa, ó ṣeéṣe kí ohun tí wọ́n ní kí ó má lè tó láti ṣe bí ọkàn tí ń fẹ́ láti ṣe fún wa. Ní ọ̀nà mìíràn, a rí pé bàbá àti ìyá wa wọn ò lè bá wa gbé pẹ́ títí. Fún àpẹẹrẹ, a rí ọ̀pọ̀ nínú wa tí a wà níbi tí a ò ní bàbá mọ́. A sì rí ọ̀pọ̀ tí yóò máa gbọ́ wa tí wọn ò ní bàbá mọ́ tàbí tí wọn ò ní ìyá mọ́. Kí wọ́n tó fi ayé sílẹ̀ tàbí kí wọ́n tó fi wá sílẹ̀, wọ́n lè ti máa ní èrò wípé nǹkan báyìí ni wọ́n á ṣe, nǹkan báyìí ni wọ́n máa ṣe, nǹkan báyìí ni wọ́n máa ṣe. Ṣùgbọ́n àkókò tó fún wọn láti lè ṣe ohun tí wọ́n pinnu wípé wọ́n máa ṣe fún wa. Ṣùgbọ́n à ń sọ nípa agbára Ọlọ́run. Ọlọ́run wa, òun ni ẹni tí ó wà lánàá, òun ni ẹni tí ó wà lónìí, òun ni ẹni tí ó wà lọ́la, òun ni ẹni tí ó wà títí ayé àìnípẹ̀kun, life without ending. Praise the Lord. Ẹni pé òun ni olùràpadà wa. Ó rà wá padà lọ́wọ́ agbára Sátánì, ó rà wá padà lọ́wọ́ agbára ikú, ó rà wá padà lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀, ó rà wá padà lọ́wọ́ agbára òkùnkùn. Bíbélì sọ fún wa wípé ó ní ẹni tí ó já wa gbà kúrò lọ́wọ́ agbára òkùnkùn sínú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀. Ó já wa gbà. Ẹni pé torí agbára tó dì wá mú, wọn ò ṣetán láti fi wá sílẹ̀, wọn ò ṣetán láti yọ̀ǹda wa, ṣùgbọ́n ó já wa gbà nípa ẹ̀jẹ̀ ọmọ rẹ̀, pẹ̀lú ipá, pẹ̀lú ìrora èyí tí Jésù ké lórí igi Káfárì. Ó fi ẹ̀mí rẹ̀ ṣe ètùtù fún wa. Ó já wa gbà kúrò lọ́wọ́ agbára ẹnu ọ̀nà ìkòkò ọ̀run àpáàdé sínú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀, sínú ìjọba ayọ̀, sínú ìjọba àlàáfíà, sínú ìjọba ìbùkún, sínú ìjọba àṣeyọrí, sínú ìjọba ìtura, sínú ìjọba ẹni Ọlọ́run já wa gbà sínú rẹ̀. Nínú ayé a ó ní ìgbádùn, a ó ní ayọ̀ Ọlọ́run. Lẹ́yìn ìgbà tá a bá sì fi ayé sílẹ̀, a ó tún lọ sínú ayérayé, níbi tí Jésù wípé èmi ń lọ láti lọ pèsè ayé sílẹ̀ fún wa, pé nígbà tó ń bá ṣe bẹ́ẹ̀ tán, òun á padà wá láti wá mú wa. Mo gbàdúrà wípé a ó débẹ̀ lórúkọ Jésù. Ẹni pé níbí yìí à ń sọ nípa Olúwa, à ń sọ nípa Olúwa, ẹni tí àwọn èdè Gẹ̀ẹ́sì tó ń túmọ̀ sí Jehovah. Mósè ó jẹ́ kí a mọ̀ nípa orúkọ Olúwa yìí nínú ìwé Exodus. Ẹ jẹ́ kí a wo orí ìkẹta, Exodus orí ìkẹta, mo ka ẹsẹ̀ ìkẹtàlá dé ẹsẹ̀ ìkàndógún. Mósè sì wí fún Ọlọ́run pé kíyèsí, nígbà tí mo bá dé ọ̀dọ̀ àwọn ọmọ Ísírẹ́lì, tí èmi yóò sì wí fún wọn pé Ọlọ́run àwọn bàbá yín ni ó rán mi sí yín, tí wọn ó sì bi mí pé orúkọ rẹ̀ kí ni èmi yóò wí fún wọn. Ọlọ́run sì wí fún Mósè pé èmi ni ẹni tí ó wà. Ó sì wí pé báyìí ni kí o wí fún àwọn ọmọ Ísírẹ́lì pé èmi ni ó rán mi sí yín. Ẹsẹ̀ kàndógún, Ọlọ́run sì wí fún Mósè pẹ̀lú pé báyìí ni kí ìwọ kí o wí fún àwọn ọmọ Ísírẹ́lì, Olúwa Ọlọ́run àwọn bàbá yín, Ọlọ́run Abrahamu, Ọlọ́run Isaki àti Ọlọ́run Jákọ́bù ni ó rán mi sí yín. Èyí ni orúkọ mi títí láé, èyí sì ni ìrántí mi láti ìrandíran. Ẹni pé Mósè ó ń jẹ́ kí a mọ orúkọ yìí, Jehovah. Èmi ni ó rán mi. Praise the Lord. Ẹni pé ṣe ni orúkọ yìí ó ń jẹ́ kí a mọ̀ ń sọ fún wa nípa pé Olúwa òun nìkan náà ni Ọlọ́run. Ó ní ẹni tí ó ń jọba. Kí ayé kí ó tó wà, Ọlọ́run yìí ti ń jọba. Nígbà tí ayé sì wà, ó tún ń jọba. Nígbà tí ayé ò ní sí mọ́, yóò sì máa jọba. Is everlasting before and everlasting after. Ó ní yóò máa jọba lọ ní àìkú ni
àìṣá ni, kò sí ẹni tí ó mọ ìbẹ̀rẹ̀ rẹ̀, bẹ́ẹ̀ náà ni kò sì sí ẹni tí ó mọ òpin rẹ̀. Ẹni tí a ń sọ nípa rẹ̀ ní eléyìí, ọba àwọn ọba, olúwa àwọn olúwa, agbára ní ayé, agbára ní ọ̀run, òkìkí ọ̀run, òkìkí ayé, yàgbó yàájù, ẹkùn ọkọ̀ Fáráò, ọlọ́run tó ga, ọlọ́run tó tóbi tí ayé ò gbà, ọlọ́run tó tóbi tí ọ̀run ò gbà, tó fi ayé ṣe àpótí ìtìsẹ̀ rẹ̀, ẹlẹ́dàá, olùwòsàn, olùdáǹdè, afinimọ̀nà, ẹlẹ́ni àtẹ́ẹ̀ká, gbẹ̀ngbẹ̀lẹ̀kọ́ àríyìnrọ̀ àlá. À ń sọ nípa ọlọ́run. Èyí náà ni àwọn orúkọ tí àwọn Yorùbá, oríkì tí àwọn Yorùbá ń kí ọlọ́run, tí ọ̀rọ̀ ọlọ́run sì jẹ́ kí ó di mímọ̀ fún wa. Ó ní ẹlẹ́dàá wa, ó ní olùgbàlà wa, ó ní ọlọ́run gbogbo àgbáyé. Lẹ́yìn rẹ̀ ṣe ni kò sí ẹlòmíràn, lẹ́yìn rẹ̀ ṣe ni kò sí ẹnìkan. Ó ní a lè wí léṣe, arúgbó ọjọ́, adàgbà má tì ká, kábíyèsí, ọba àwọn ọba, ọba tí ń fi ọba jẹ. Ẹni pé à ń sọ nípa ọlọ́run yìí, ó nìkan ní ọlọ́run tó dá ayé tó sì dá ọ̀run. Òótọ́ ọ̀pọ̀ àwọn ènìyàn Júdà, ọ̀pọ̀ àwọn ènìyàn Ísírẹ́lì ni wọ́n ní ọlọ́run kéékèèké, èyí tí wọ́n fi ń mú kí ọlọ́run jowú. Bẹ́ẹ̀ náà nínú ayé ìsinsì yìí, ẹ jẹ́ kí a wọ àwọn ọlọ́run kéékèèké tí a ń pè ní òrìṣà, tí àwọn ènìyàn ń forí balẹ̀ fún, tí àwọn ènìyàn ń sìn ní àkókò yìí. Ṣùgbọ́n dípò kí wọ́n ní ìbùkún àti àlàáfíà nípasẹ̀ àwọn nǹkan yìí, a rí i pé ìjìyà àti wàhálà àti àdánù ló ń dé bá wọn. Torí náà ọlọ́run, ó ní ẹni tí a ń sọ wípé ó ní ọjọ́ iwájú wa, ó sì jẹ́ ẹni tí ìwà rẹ̀ kò sọ iye ọjọ́ orí rẹ̀. Amen and amen. A rí i pé èyí náà ni ó ń ṣe àtẹnumọ́ ẹsẹ̀ ìkẹfà àti títí dé ẹsẹ̀ ìkẹjọ ìwé ẹsẹ̀ Bíbélì yìí. Nígbà tí ẹsẹ̀ ogún títí ẹsẹ̀ ìkẹsàn títí dé ẹsẹ̀ ogún, ó ń jẹ́ kí a lè mọ̀ nípa àṣírí ìwà wèrè àwọn tí wọn ò gbàgbọ́ nínú Ọlọ́run, ṣùgbọ́n tí wọ́n gba òrìṣà gbọ́ gẹ́gẹ́ bí Ọlọ́run wọn. Torí náà Ọlọ́run ń pè wá lónìí láti rí i pé a wá sí ọ̀dọ̀ rẹ̀ láti gbọ́ tirẹ̀ àti láti fi ohun gbogbo tí ó jẹ́ òrìṣà sílẹ̀. Nígbà tá a bá sì ń sọ nípa òrìṣà, ìgbà mìíràn wá tí àwọn ènìyàn lè máa rò wípé ó di ìgbà tí a bá gbé òkúta sílẹ̀, tàbí a gbé irin sílẹ̀, tàbí a gbé ohun kan sílẹ̀ tí a sì ń tẹ orí bá fún báyìí ni a tó ń sin òrìṣà. Ohunkóhun tí a bá ti fẹ́ràn ju Ọlọ́run lọ, ó ní a pè ní òrìṣà. Ohunkóhun tí a bá ti nífẹ̀ẹ́ sí ju Ọlọ́run lọ, bí ó bá jẹ́ ọmọ wa ni a nífẹ̀ẹ́ sí ju Ọlọ́run lọ, ọmọ wa ti di òrìṣà. Bí ó bá sì jẹ́ owó ni a nífẹ̀ẹ́ sí ju Ọlọ́run lọ, owó yẹn ti di òrìṣà. Ó bá jẹ́ aṣọ ni a nífẹ̀ẹ́ sí ju Ọlọ́run lọ, ó bá jẹ́ oúnjẹ ni, ó bá jẹ́ ikú wa ni, anything tí a bá ti regard more than our creator, ó ti di òrìṣà. Ìdí ni eléyìí tá a fi láti rí pé àwa kíyèsára. Ẹlòmíràn ní ìbò òrìṣà, ní lọ sí ilé òrìṣà, ní ìforíbalẹ̀ fún òrìṣà, ṣùgbọ́n ohun tí wọ́n ń sìn ó ju fíforíbalẹ̀ fún igi tàbí ère lọ́nà, ni pé ìfẹ́ ọkàn wọn, owó tàbí ohun ìní wọn kan tàbí òmíràn. Bíbélì sì pè wọ́n ní aṣiwèrè. Bíbélì wípé aṣiwèrè wípé Ọlọ́run kò sí. Ọlọ́run ṣe àlàyé ara rẹ̀ gẹ́gẹ́ bí olùràpadà ní ẹsẹ̀ 24 yẹn tí a ń ṣe àlàyé rẹ̀ fún wa. Ó ní báyìí ni Olúwa olùràpadà. Bí a bá sì ń sọ nípa olùràpadà náà, ni ẹni tí ó ra wá, ẹni tí ó ra nǹkan padà, ẹni tí ó ra nǹkan padà. Kí nìyẹn ó ti ní tẹ́lẹ̀ ṣùgbọ́n ó sọnù, ó wá ra padà kí ó lè di òní nǹkan rẹ̀. Ó ní olùràpadà wa, iná ni ó ní olùràpadà Ísírẹ́lì. A rí ibi kíkà yìí, ó ń ṣe àlàyé ní ti Ísírẹ́lì tàbí Jákọ́bù ní ẹsẹ̀ ìkíní àti ẹsẹ̀ ìkọkànléní ogún. Ẹsẹ̀ ìkíní ìwé Àìsáyà orí 44 ní ṣùgbọ́n nísinsìnyí gbọ́ ìwọ Jákọ́bù ìránṣẹ́ mi àti Ísírẹ́lì tí mo ti yàn. Gbọ́ ìwọ Jákọ́bù ìránṣẹ́ mi àti Ísírẹ́lì tí mo ti yàn. Dẹ́ni ẹsẹ̀ 21, onírántí wọ̀nyí Jákọ́bù àti Ísírẹ́lì, nítorí ìwọ ni ìránṣẹ́ mi, èmi ti mọ̀ ọ́, ìránṣẹ́ mi ni ìwọ. Ísírẹ́lì, ìwọ kì yóò di ẹni ìgbàgbé lọ́dọ̀ mi. Mo sọ fún ẹnìkan láṣálẹ́ yìí pé ò ní di ẹni ìgbàgbé lọ́dọ̀ Ọlọ́run lórúkọ Jésù. Ẹnìkan jẹ́ kí a wo ìfẹ́ tí Ọlọ́run ní síbẹ̀ fún àwọn ènìyàn wọ̀nyí. Ó tilẹ̀ jẹ́ wípé wọ́n ń dá ẹ̀ṣẹ̀, wọ́n ń sin òrìṣà, ṣùgbọ́n síbẹ̀ Olúwa ń sọ ara rẹ̀ di mímọ̀.
ipò tó fi wọ́n sí. Ọlọ́run sọ ara rẹ̀ di mímọ̀, àyè tí ó fi àwọn ènìyàn wọ̀nyí sí. Ọlọ́run sọ ara rẹ̀ di mímọ̀, irúfẹ́ ìfẹ́ tí ó ní sí àwọn ènìyàn wọ̀nyí. Gbogbo orúkọ tí a sì ń sọ yìí náà ni Ísírẹ́lì àti Jákọ́bù, ó náà ni àtàbí Ísírẹ́lì, ó náà ni ó jẹ́ orúkọ tí a ń pè Ísírẹ́lì, iná ni orílẹ̀-èdè tí ó ṣàn wá tàbí tí ó ṣẹ̀ wá láti ọ̀dọ̀ ọkùnrin náà. Jákọ́bù, orúkọ ẹni tí Ọlọ́run yí padà sí Ísírẹ́lì nínú ìwé Genesis orí 32 ẹsẹ̀ 28, ìwé Genesis orí 32 mo ka ẹsẹ̀ 28. Ó sì wí pé a kì yóò pe orúkọ rẹ̀ ní Jákọ́bù mọ́ bí kò ṣe Ísírẹ́lì, nítorí pé ìwọ ti bá Ọlọ́run àti ènìyàn jà, ìwọ sì borí. Mo gbàdúrà fún ẹnìkan, a ó yí orúkọ rẹ̀ padà sí ìbùkún lórúkọ Jésù. Ẹni pé ìtumọ̀ Ísírẹ́lì òun náà ni bàbá ọ̀pọ̀ orílẹ̀-èdè. Iná ni ohun tó ṣẹlẹ̀. Ísírẹ́lì òun náà ni ó túmọ̀ sí ọmọ ogun Ọlọ́run tàbí àwọn tí ó wà ní ìhà Ọlọ́run. Ìtumọ̀ orúkọ náà ni eléyìí, ọmọ ogun Ọlọ́run tàbí àwọn tí ó wà ní ìhà ti Olúwa. Ṣùgbọ́n nígbà àkókò Àìsáyà, orílẹ̀-èdè yìí ṣe ni wọn kò wà ní ìhà ti Ọlọ́run, dípò bẹ́ẹ̀ ṣe ni wọ́n ń dojúkọ Ọlọ́run nípa sísìn òrìṣà. Bákan náà rí pé Olúwa ṣe ìlérí láti jọ̀wọ́ àwọn ènìyàn Ísírẹ́lì sí ọwọ́ àwọn ọ̀tá wọn. Ẹ jẹ́ kí a wo ìwé Àìsáyà orí 42 ẹsẹ̀ 24 àti ẹsẹ̀ 25. Dípò kí àwọn ènìyàn wọ̀nyí wà ní àti Olúwa, rárá o, ṣe ni wọ́n dojúkọ Ọlọ́run, ṣe ni wọ́n ń takò Ọlọ́run, ṣe ni wọ́n ń rìn nínú ìwà ìbọ̀rìṣà. Ta ni fi Jákọ́bù fún ìkógun tí ó sì fi Ísírẹ́lì fún olè? Olúwa ha kọ ẹni tí a ti dẹ́ṣẹ̀ sí, nítorí wọn kò fẹ́ rìn ní ọ̀nà rẹ̀, bẹ́ẹ̀ ni wọn kò gbọ́ ti òfin rẹ̀. Nítorí náà ni ó ṣe dá ìrunú ìbínú rẹ̀ sí i lórí àti agbára ogun, ó sì tẹ iná bọ̀ ọ́ yíká, ṣùgbọ́n òun kò mọ̀, ó sì jó o, ṣùgbọ́n òun kò kà á sí. Ẹ jẹ́ ká wo ìdájọ́ àti ìjìyà èyí tí Olúwa fi ṣe àkọlù sí àwọn ènìyàn wọ̀nyí, nítorí pé wọn ò fẹ́ Olúwa, wọn ò fẹ́ ọ̀rọ̀ rẹ̀, dípò bẹ́ẹ̀ wọ́n fẹ́ òrìṣà, wọ́n sì ń bọ òrìṣà ní àkókò wòlíì Àìsáyà. Ṣùgbọ́n ní àkókò tí ìràpadà wọn yóò dé, òun náà ni ó jẹ́ èyí tí ó sì ń bẹ ní ọjọ́ iwájú, èyí tó jẹ́ wípé a ó dá wọn ní ìdè, a ó sì sọ wọ́n di òmìnira. Owó ìràpadà wọn òun náà ni a ó sì fi fún àwọn orílẹ̀-èdè mìíràn láti ṣe ìparun sí. Nínú ẹsẹ̀ ìkẹta àti ẹsẹ̀ ìkẹrin ìwé Àìsáyà orí 43, ó ní, nítorí èmi ni Olúwa Ọlọ́run rẹ, ẹni mímọ́ Ísírẹ́lì olùgbàlà rẹ. Mo fi Íjíbítì ṣe ìràpadà rẹ, mo sì fi Etiópíà àti Ṣébà fún ọ. Níwọ̀n bí ìwọ ti ṣe iyebíye tó lójú mi, tí ìwọ ṣe ọlọ́lá, èmi sì ti fẹ́ ọ. Nítorí náà èmi yóò fi ènìyàn rọ́pò rẹ àti ènìyàn dípò ẹ̀mí rẹ. Praise the Lord. Ẹni pé nígbà tá a rà wọn padà, orílẹ̀-èdè mìíràn la ó fi ṣe ìràpadà wọn. Orílẹ̀-èdè tí a bá sì fi ṣe ìràpadà wọn, òun náà ni yóò dé píparun. Iná ni orílẹ̀-èdè Íjíbítì àti orílẹ̀-èdè Etiópíà ń sọ fún wa nípa bí Olúwa ti ṣe sọ àsọtẹ́lẹ̀ yìí, ohun tí Olúwa yóò ṣe, torí pé Olúwa fẹ́ wọn. Ṣùgbọ́n nǹkan ní láti ṣẹlẹ̀, dípò kí wọ́n parun nítorí ìwà ẹ̀ṣẹ̀ wọn, nítorí ìfẹ́ àti ìyọ́nú Ọlọ́run àti nítorí ìlérí rẹ̀, torí pé ó sọ wípé a ò kù nípa Jákọ́bù run rárá. Òun náà ni ẹnìkan láti kú, ẹnìkan láti sọ ẹ̀mí rẹ̀ nù, orílẹ̀-èdè kan láti kú fún orílẹ̀-èdè Ísírẹ́lì. Olúwa sọ pé a ó fi ènìyàn dípò ẹ̀mí rẹ, èmi yóò fi ènìyàn rọ́pò rẹ, a ó sì fi ènìyàn dípò ẹ̀mí rẹ. Èyí tó yẹ kí o kú, ṣùgbọ́n dípò kó o kú, wọ́n máa fi ènìyàn mìíràn rọ́pò ikú yẹn. Ìwọ kọ́ ló máa kú, ẹlòmíràn ló máa kú. Irúfẹ́ iṣẹ́ yìí gan ni Jésù wá ṣe fún wa ní orígi Káfárì. Ikú tí ó yẹ fún wa láti kú, òun ni Jésù kú lórígi Káfárì, kí àwa lè ní ìyè, kí a lè ní ayọ̀, kí a lè ní ìdáǹdè àti ìṣẹ́gun
èyí ni Jésù wá ṣe. A fi Jésù kú kí a lè ní ìyè, a pa Jésù lára kí a lè ní àlàáfíà àti ìlera pípé. Èyí jẹ́ ohun tí Ọlọ́run ní ṣe. Olùràpadà Ísírẹ́lì òun náà ni ẹlẹ́dàá wọn, ẹni tí ó ti mọ wọn láti inú wá. Ẹ má jẹ́ àgbàgbé nígbà tí Rèbékà, ẹni tí ó jẹ́ ìyá wọn tí ó ń rọbí wọn, tó sì ń rí fún bí ó ṣe ń rí fún yín torí méjì ló wà nínú rẹ̀. Bíbélì sọ fún wa pé ó lọ béèrè lọ́wọ́ Olúwa bí ó ṣe ń rí fún. Olúwa sì sọ fún un pé orílẹ̀-èdè méjì ló ń bẹ nínú rẹ̀, irúfẹ́ ènìyàn méjì ló ń bẹ nínú rẹ̀, ẹ̀gbọ́n ni yóò sì máa sin àbúrò. Láti inú ni Olúwa ti mọ Jákọ́bù gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, láti inú ni Olúwa sì ti mọ̀ wípé yóò di orílẹ̀-èdè nígbà tí a ò tilẹ̀ tí ì bí. Bẹ́ẹ̀ náà ni kò sí ohun tí Ọlọ́run kò mọ̀, àṣírí ohun kan kò pamọ́ fún Ọlọ́run, ìgbé ayé wa kò pamọ́ fún, bẹ́ẹ̀ náà ni ọjọ́ iwájú wa kò pamọ́ fún Ọlọ́run. Bí àwa bá rìn nínú rẹ̀, à ń sọ fún wa pé Ọlọ́run ń ṣiṣẹ́ fún rere ni Ọlọ́run ń ṣe iṣẹ́ fún. A sì ń sọ fún wa nípa agbára Ọlọ́run tó ń ṣe iṣẹ́ fún rere. Ọlọ́run ni olùràpadà wa. Bí ọ̀tá bá sọ fún wa wípé a ò lè ṣe rere, èrò Ọlọ́run ló máa ṣẹ lórí wa wípé a ó ṣe rere. Mo sì sọ fún ọ ní àṣálẹ́ yìí wípé ó ṣe rere ní orúkọ Jésù. Ẹni pé ohun tí Ọlọ́run sọ ní eléyìí, bákan náà a lè ní ọ̀rọ̀ ìsọtẹ́lẹ̀ yìí fún ayé wa. Bákan náà bí ọ̀tá bá sọ fún wa wípé àwa ò kú, àwa máa sọ fún wípé a ò ní kú, torí Olúwa sọ fún mi wípé òun yóò fi ènìyàn rọ́pò mi, òun yóò fi ẹ̀mí ènìyàn dípò ẹ̀mí mi, pé èmi ò ní kú. Ọjọ́ kan wá mo ní àǹfààní lọ sí orílẹ̀-èdè Ghana. Then pẹ̀lú ohun tí mo jẹ, mo bẹ̀rẹ̀ sí yàgbẹ́. In fact mi mọ tí mo lè ṣe. Mo sọ fún brother wa lọ́hùn, brother Frederick, pé in fact pastor, I don't know what to do. Ó lọ bá mi ra àwọn drugs oko wá. Mo lò pàpà síbẹ̀, mo yàgbẹ́ yẹn. Nígbà tó wá tó àkókò mo gba àdúrà, mo gbé Bíbélì mi, mo bẹ̀rẹ̀ sí ká. Ẹsẹ̀ yìí ni mo lọ ṣí pé ó máa gba ẹ̀mí mi fún mi. Then nígbà tí mo ṣe ká ẹsẹ̀ yìí, ọkàn mi balẹ̀, mo ní ayọ̀ nínú mi pé èmi ò ní kú, no matter what happened, pé èmi ò ní kú. Torí pé ọ̀rọ̀ Ọlọ́run yé, agbára wa ni, ìdákọ́ró wa ni, ìyè wa sì ń bẹ nínú rẹ̀, ìgbẹ́kẹ̀lé wa sì ń bẹ nínú rẹ̀. Bí àwa bá gbà á gbọ́, àwa yóò ní ayọ̀ nínú rẹ̀. Hallelujah. Torí náà láti mọ̀ nípa agbára Ọlọ́run, èyí tí ń ṣe ìràpadà fún olúkúlùkù ọkàn tí ó bá gbà á gbọ́ àti olúkúlùkù ọkàn tí ó bá gbẹ́kẹ̀lé. Ẹni pé Olúwa ti ṣe Jákọ́bù gẹ́gẹ́ bí ẹ̀dá kan nígbà tí ó wà nínú, a sì ti ń sọ fún gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ṣe jẹ́ orílẹ̀-èdè tí ó ṣẹ̀ wá láti ọ̀dọ̀ Jákọ́bù. Bákan náà ni ó sì jẹ́ ẹni tí ó mọ olúkúlùkù orílẹ̀-èdè. Bẹ́ẹ̀ náà ni òun náà ni ó sì ṣe olúkúlùkù ẹ̀dá ènìyàn tí ó ń bẹ nínú ayé. Then Olúwa, orúkọ ẹni tí a ń pè ní Yahweh, ó ní ó dá wa, òun náà ni ó sì ṣe ẹ̀dá ohun gbogbo. Ní abala kejì ẹsẹ̀ 24 yẹn, a sọ fún wa wípé ẹni tí ó mọ̀ láti inú wá, èmi ni Olúwa tí ó ṣe ohun gbogbo. Ó ní Ọlọ́run ló dá ohun gbogbo, àti àwọn tó ń bẹ ní ọ̀run àti àwọn tó ń bẹ nínú ayé àti àwọn tó ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀. Ọlọ́run ló dá ohun gbogbo. Kò sí ẹnikẹ́ni tí ó wà níbẹ̀ nígbà tí Ọlọ́run dá àwọn nǹkan wọ̀nyí. Bẹ́ẹ̀ náà ni kò sí pé ẹnikẹ́ni sí ibẹ̀ nígbà tí ó ń ṣẹ̀dá àwọn nǹkan wọ̀nyí. Tó náà láti mọ̀ nínú ìwé Genesis orí ìkíní ẹsẹ̀ ìkíní a sọ fún wa wípé ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ayé àti ọ̀run. Ẹ jẹ́ á wo irú agbára, ẹ jẹ́ kí á wo irú ọgbọ́n èyí tí Olúwa fi ṣẹ̀dá ohun gbogbo tí ó ń bẹ nínú ayé àti nínú ọ̀run. Nítorí náà, ǹjẹ́ kí ni ìdí tí a fi lè máa sọ wípé Olúwa ò mọ̀ mí, Olúwa ò lè dá sí ọ̀rọ̀ mi, Olúwa kò lè yanjú ọ̀rọ̀ mi? Rárá, Olúwa ń bẹ láàyè, agbára rẹ̀ sì ń bẹ láàyè bákan náà. Nítorí pé Ọlọ́run alààyè ni, kì í ṣe Ọlọ́run òkú. Mo gbàdúrà wípé yóò fi agbára rẹ̀ dá sí ọ̀rọ̀ wa lórúkọ Jésù. Òun nìkan ni ó sì ṣe ohun gbogbo, kò nílò ìrànlọ́wọ́ ènìyàn, bẹ́ẹ̀ náà ni kò nílò ìgbàníyànjú ẹnikẹ́ni rárá. Títí di àkókò yìí Olúwa ń ṣe iṣẹ́ tí Olúwa sì ń ṣe, kò nílò ìyànjú ènìyàn, kò nílò ìrànlọ́wọ́ ẹnikẹ́ni láti ṣe iṣẹ́ rẹ̀ parí, láti yọrí
iṣẹ́ rẹ̀. Àbájọ Pọ́ọ̀lù nínú lẹ́tà rẹ̀ sí ìjọ Fílípì pé ó lẹ́yìn tí ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú wa yóò ṣe àṣeparí rẹ̀ títí fi di ọjọ́ Jésù. Mo wí fún ọ ní àṣálẹ́ yìí ní orúkọ Olúwa wípé Olúwa yóò ṣe àṣepéṣe rẹ̀ nínú ayé rẹ̀ ní orúkọ Jésù. Torí náà Ọlọ́run wa ẹlẹ́dàá wa ni títí di òní títí di ọ̀la ló sì ń bẹ lẹ́nu iṣẹ́. Ẹ jẹ́ kí a wo ohun tí àwọn aṣiwèrè Ísírẹ́lì wọ̀nyí ń ṣe. Wọn a kà wọ́n sí aṣiwèrè nítorí wípé wọn ò náání Ọlọ́run, wọn ò sì náání ìfẹ́ rẹ̀, ṣùgbọ́n wọ́n yà wọ́n tasẹ̀ gẹ̀rẹ̀, wọ́n ń bọ òrìṣà. Títí di òní ẹ jẹ́ kí a wo àwọn ènìyàn púpọ̀ bí wọ́n ṣe ń sin òrìṣà tí wọ́n sì náání Ọlọ́run. Amen and amen. Ọlọ́run ń pè wá ní àṣálẹ́ yìí láti lè rí wípé a fi ayé wa fún, a mọ̀ ní Olúwa wa, a mọ̀ ní agbára wa, a mọ̀ ní Ọlọ́run tí kò sí ohun tí kò lè ṣe, a mọ̀ ní ẹnìkan ṣoṣo tí ó yẹ fún wa láti máa sìn, láti máa bọ, láti máa wárí fún, àti láti máa gbọ́ tirẹ̀ ní ìgbà dé ìgbà àti ní ọ̀nà gbogbo. Bí àwọn ènìyàn mìíràn bá ń yà sí ipa ọ̀nà wọn, ẹ jẹ́ kí àwa kí ó dúró nínú rẹ̀. Ohun tí àwa yóò jẹ, ohun tí àwa fẹ́ ní, tàbí ibi tí àwa ń lọ, kí ni ṣé àwọn ẹ̀kan wọ̀nyí ń gbìyànjú rẹ̀ láti mú kí a má lè rìn nínú ìfẹ́ rẹ̀? Rárá, Ọlọ́run wa lè yanjú rẹ̀. Ohun tá ó jẹ, ohun tá fẹ́ ní, ibi tá fẹ́ dé, ohun tá fẹ́ ṣe, agbára Ọlọ́run ń bẹ láàyè láti yanjú rẹ̀. Nítorí náà a ò gbọ́dọ̀ jẹ́ kí ohunkóhun a ò gbọ́dọ̀ fi àyè sílẹ̀ fún ohunkóhun láti mú kí a gbé ojú wa kúrò ní ọ̀dọ̀ Ọlọ́run. Nínú ìwé Hébérù orí 12 ń sọ fún wa wípé kí a máa wo Jésù olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa. Torí náà jẹ́ kí a máa wò ó, ká gba ojú wa mọ́, ká fi gbogbo ọkàn wa sí i pé ìyè wa ń bẹ nínú rẹ̀, àṣeyọrí wa, àlùyọ wa ó ń bẹ nínú rẹ̀, àti wípé kò ní fi wá sílẹ̀, bẹ́ẹ̀ ni kò ní kọ̀ wá sílẹ̀ bí àwa ọba ti fi sílẹ̀, tí àwa kò sì gbàgbé rẹ̀ láti máa ṣe ìfẹ́ rẹ̀ nínú ayé wa. Amen and amen. Bí a bá ní ìbéèrè nípa oore ọ̀fẹ́ Ọlọ́run ní ọjọ́ mẹ́jọ, a ó tẹ̀síwájú. Bí a bá ní ìbéèrè, à ń sọ fún wa nípa agbára Ọlọ́run, agbára Olúwa. Bí kò bá sí, ẹ jẹ́ ká tẹríba ká sọ fún Ọlọ́run. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, ṣé fún ìfẹ́ rẹ, fún ààbò rẹ, fún ìpamọ́ rẹ, fún ẹ̀kọ́ rẹ, fọ́nà tẹ́tún bá mi sọ̀rọ̀ ní àṣálẹ́ yẹ, ṣé Olúwa, mo gbàdúrà, jẹ́ kí n lè máa sìn ọ́ bó ti tọ́ àti bó ti yẹ, jẹ́ kí n lè jẹ́ mímọ́ sí ọ. Olúwa, ràn mí lọ́wọ́ ní gbogbo ọ̀nà, má jẹ́ kí n gbé ojú mi kúrò lọ́dọ̀ rẹ. Ọ̀pọ̀ àwọn ènìyàn ń padà sẹ́yìn, ọ̀pọ̀ àwọn akọni lánàá ni wọ́n ti padà sẹ́yìn, ọ̀pọ̀ àwọn alágbára lánàá ni wọ́n ti padà sẹ́yìn, ọ̀pọ̀ àwọn ẹlòmíràn tí wọ́n jẹ́wọ́ rẹ lánàá ni wọ́n ti padà sẹ́yìn, tí wọ́n sì ti ń ṣe ìfẹ́ inú ara wọn. Olúwa, jọ̀wọ́ ràn mí lọ́wọ́, má jẹ́ kí n rìn lòdì sí ìfẹ́ rẹ, má jẹ́ kí n kọ ọ̀rọ̀ rẹ sílẹ̀, má jẹ́ kí n kọ ọ̀rọ̀ rẹ, ẹ̀kọ́ rẹ sílẹ̀. Olúwa, ràn mí lọ́wọ́ láti máa tẹ̀lé ọ. Agbára oore ọ̀fẹ́ láti jẹ́ mímọ́, láti máa gbé ìgbé ayé ìwà bí rẹ, gbé wọ ayé mi ní orúkọ Jésù. Nígbà tí n bá fi ayé sílẹ̀, kí n lè dé ìjọba rẹ nínú ayé yìí, kí n lè ní àwọn ìbùkún rẹ, kí n lè ní àwọn ayọ̀ rẹ, kí n lè ní àlùyọ rẹ nínú ayé mi, kí n lè ní ìwàláàyè rẹ nínú ayé mi. Ẹ jẹ́ kí a sọ di àdúrà. Bàbá, ní orúkọ Jésù, Ọlọ́run ayérayé, ẹ ṣé fún ọ̀rọ̀ rẹ, fún ẹ̀kọ́ rẹ ní ti àṣálẹ́ yìí. Mo gbé yín ga nítorí pé agbára rẹ wá síbẹ̀. Mo dúpẹ́ Olúwa nítorí pé ẹ ràn mí lọ́wọ́. Mo dúpẹ́ Olúwa nítorí pé ẹ ò jẹ́ kí ìmọ̀ ọ̀tá ó ṣẹ lé mi lórí. Mo dúpẹ́ Olúwa nítorí pé ẹ tún rán mi létí nípa ọ̀rọ̀ rẹ. Mo dúpẹ́ Olúwa nítorí pé ẹ kọ́ mi sí i láti lè mọ̀ ọ́ sí, láti lè mọ agbára rẹ sí. Ẹ sì ń bá mi sọ nípa ọ̀rọ̀ rẹ, nípa orúkọ rẹ. Yín ni olùràpadà mi, ẹni agbára mi, ẹni ìdáǹdè mi, ẹni ìyè mi, ẹni Ọlọ́run tó wà ṣáájú kí ohunkóhun tó wà, ẹni Ọlọ́run tó wà nígbà tí ohun gbogbo sì tún wà, ẹni Ọlọ́run tí ó sì máa wà. Ẹ̀yin ayérayé, agbára rẹ kò yí padà, ìwà rẹ kò yí padà, ìwà láàyè rẹ wà bákan náà. Olúwa, yìn ọ́, mo gbé ọ̀gá ní orúkọ Jésù nítorí pé ò fẹ́ kí n ṣègbé. Mo dúpẹ́ fún àwọn ìlérí rẹ, mo dúpẹ́ fún àwọn ọ̀rọ̀ rẹ, mo dúpẹ́ fún àwọn ẹ̀kọ́ rẹ èyí tẹ́ ń bá mi sọ. Olúwa, ẹ ṣé. Mo dúpẹ́ mú ẹsẹ̀ mi dúró nínú rẹ. Ọlọ́run, ẹ ṣé o. Gba ọpẹ́ mi, Olúwa, gba ìyìn mi. Olúwa, gba ọpẹ́ mi, Olúwa, gba ìyìn mi. Olúwa, mo dúpẹ́ Olúwa fún ẹ̀mí mímọ́ rẹ ní àṣálẹ́ yìí tó tún rán mi létí, tó tún bá mi sọ ní orúkọ Jésù láti dúró nínú rẹ, láti sá fún ẹ̀ṣẹ̀ ìbọ̀rìṣà, láti sá fún panṣágà, láti sá fún ohun gbogbo tí a pè ní ìwà búburú àti ẹ̀ṣẹ̀ ní gbogbo ọ̀nà lọ́nàkọ́nà ní orúkọ Jésù. Olúwa, ẹ ṣé o. Mo ń gbàdúrà agbára àti oore ọ̀fẹ́ láti dúró nínú ẹ̀kọ́ rẹ, agbára àti oore ọ̀fẹ́ láti dúró ní ọ̀nà rẹ, agbára àti oore ọ̀fẹ́ láti dúró nínú ìwà títọ́, láti dúró nínú ìwà òdodo, agbára láti gbẹ́kẹ̀lé ọ,
ẹ ti sọ fún mi pé kí n má ṣe gbẹ́kẹ̀lé amọ̀nà kan, ẹ sọ fún mi kí n má ṣe gbẹ́kẹ̀lé arákùnrin kan tàbí arábìnrin kan nítorí pé ọkàn ènìyàn kún fún ẹ̀tàn, ó burú jáì, ó burú jáì, kò sẹ́ni tí ó lè mọ̀. Olúwa mo ń gbàdúrà agbára láti gbẹ́kẹ̀lé, láti sinmi lé ọ, nítorí pé ẹ̀yin ni ìrètí mi, ìyè mi ń bẹ nínú rẹ, agbára mi ń bẹ nínú rẹ, àṣeyọrí mi ń bẹ nínú rẹ, ìbùkún mi ń bẹ nínú rẹ, agbára láti máa rìn nínú rẹ, agbára láti fẹ́ ọ ju wúrà lọ, ju fàdákà lọ. Olúwa gbé wa ayé mi ní àṣálẹ́ yìí ní orúkọ Jésù tẹ Násárẹ́tì. Mo gbàdúrà ní orúkọ Jésù, gbogbo irú ìbọ̀rìṣà nínú ọkàn mi, èso ìbọ̀rìṣà nínú ayé mi, ẹ máa di pé parun ní orúkọ Jésù. Olúwa gbà mí, gba ọkàn mi, gbà mí, gba ayé mi ní orúkọ Jésù. Jẹ́ kí n lè jẹ́ mímọ́ sí ọ. Gbogbo àwọn ẹ̀kọ́ wọn tí mo ti ara mi bọ̀ lòdì sí ìfẹ́ yan Ọlọ́run, Olúwa rà mí padà. Nítorí ẹ bá mi sọ nínú ọ̀rọ̀ rẹ wípé ẹ̀yin ni olùràpadà mi, ẹ̀yin ni olùràpadà mi, ẹ̀yin ni olùdáǹdè mi, ẹ̀yin ni òmìnira mi. Olúwa sọ mí di òmìnira kó lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀, kó lọ́wọ́ ìfẹ́ ọkàn mi tó lòdì sí ìfẹ́ yan Ọlọ́run. Olúwa sọ mí di òmìnira. Olúwa ra ọkàn mi padà, ra ayé mi padà lọ́wọ́ àrékérekè ọ̀tá, lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀, lọ́wọ́ ẹ̀tàn òkùnkùn, lọ́wọ́ ẹ̀tàn ẹran ara. Lórúkọ Jésù, Olúwa rà mí padà. Olúwa sọ mí di òmìnira. Olúwa dá mi nídè ní orúkọ Jésù. Kó lọ́wọ́ ètè ọkàn mi lòdì sí ìfẹ́ yan Ọlọ́run. Olúwa dá mi nídè ní àṣálẹ́ yìí. Olúwa dá mi nídè ní àṣálẹ́ yìí. Nígbà tí ẹ̀ṣẹ̀ bá ń bá mi sọ̀rọ̀, nígbà tí Sátánì bá mú àrékérekè rẹ̀ dé láti tàn mí kúrò ní ìfẹ́ yan Ọlọ́run ní orúkọ Jésù, tàbí láti gba èké gbọ́, mo gbàdúrà nígbà tí ẹ̀ṣẹ̀ bá ń ṣẹ́wọ́, nígbà tí ìfẹ́kúfẹ̀ẹ́ bá ń ṣẹ́wọ́ tí wọ́n sì ń ríra sí mi, mo gbàdúrà agbára láti gbé ojú mi kúrò, agbára láti sọ fún wọn wípé rárá, I am not for you ní orúkọ Jésù. Olúwa gbé wọ ayé mi, Olúwa gba ayé mi, gba ẹsẹ̀ mi, gba ojú mi, gba ọwọ́ mi, gbogbo àwọn ẹ̀yà ara mi, mo gbàdúrà Olúwa gba àwọn ẹ̀yà ara mi ní orúkọ Jésù. Má sì jẹ́ kí n lo ọ̀kọ̀ọ̀kan nínú àwọn ẹ̀yà ara mi gẹ́gẹ́ bí ohun èlò àìṣòdodo sí ìfẹ́ sẹ́yìn Ọlọ́run ní orúkọ Jésù. Mo gbàdúrà, ṣùgbọ́n Olúwa gba ara mi, gba ẹ̀yà ara mi kí n lè máa lò gẹ́gẹ́ bí ohun èlò òdodo sẹ́yìn Ọlọ́run. Ẹ ṣe bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Olúwa mo gbàdúrà, jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ kí ó máa mọ́lẹ̀ sínú ayé mi, jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ kí ó máa mọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Mo gbàdúrà, máa mú mi mọ̀ ọ́ sí ní orúkọ Jésù. Mo ń béèrè fún ìfihàn rẹ ní ìgbà dé ìgbà, ìfihàn rẹ ní àkókò dé àkókò, ìfihàn rẹ ní ọjọ́ dé ọjọ́ ní orúkọ Jésù. Ní ìgbà gbogbo Olúwa máa fi hàn fún mi ní orúkọ Jésù. Olúwa mo gbàdúrà, Olúwa jọ̀wọ́ Jésù, gbogbo ipá àti agbára ọ̀tá láti kó mi lọ ní orúkọ Jésù, Olúwa sọ di asán. Mo gbàdúrà ìlérí àti májẹ̀mú rẹ wá sí ìmúṣẹ lórí ayé mi. Olúwa mú mi gbilẹ̀ nínú rẹ, mú mi gbilẹ̀ nínú ìfẹ́ rẹ, mú mi gbilẹ̀ nínú ẹ̀kọ́ rẹ, mú mi gbilẹ̀ nínú ìwà mímọ́, mú mi gbilẹ̀ nínú ìjólóòtọ́ ní orúkọ Jésù. Olúwa jọ̀wọ́ má ṣe fi mí sílẹ̀ bí mo ti ń tẹ̀síwájú sí, bí mo ti ń lọ ní ọ̀nà àjò yìí. Má jẹ́ n bojú wẹ̀yìn, má jẹ́ n padà sẹ́yìn, má jẹ́ kí àárẹ̀ ó mú mi ní orúkọ Jésù, má jẹ́ kí àárẹ̀ ó mú mi. Olúwa mo wá béèrè ní àṣálẹ́ yìí, wá gba iṣẹ́ ṣe nínú ayé mi nípa ti ara, nípa ti ẹ̀mí. Wá gba iṣẹ́ ṣe nínú ayé mi nípa ti ara, nípa ti ẹ̀mí. Wá gba iṣẹ́ ṣe nínú ayé mi nípa ti ara, nípa ti ẹ̀mí. Wá gba iṣẹ́ ṣe nínú ayé mi, gbogbo àgọ́ ara mi, gbogbo bí a bá rí àwọn ìbòdè kíbòdè, ìbòdè àìsàn ni, àìlera ni nínú àgọ́ ara mi, nínú omi ara, nínú ẹ̀jẹ̀ ni, èyí tó fẹ́ kí n sẹ́ ọ wípé níbo ni agbára rẹ wà, èyí tó fẹ́ kí n sẹ́ ọ wípé níbo ni agbára ìwòsàn wà, níbo ni agbára ìlera wà, níbo ni agbára ìdáǹdè wà. Ní orúkọ Jésù mo gbàdúrà ní àṣálẹ́ yìí, gbogbo irúfẹ́ agbára bẹ́ẹ̀ ní orúkọ Jésù yẹ máa ṣègbè dànù. Gbogbo irú ìbòdè bẹ́ẹ̀ lórí ayé mi, ẹ sọ agbára yín nù ní orúkọ Jésù. Agbára Ọlọ́run máa farahàn nínú ayé mi, agbára Ọlọ́run máa farahàn lórí ìdáwọ́lé mi, agbára Ọlọ́run máa di mímọ̀ ní orúkọ Jésù, máa di mímọ̀ lórí ẹbí mi, agbára Ọlọ́run lórí ìdáwọ́lé mi máa farahàn, máa di mímọ̀ ní orúkọ Jésù. Mo fi àwọn ọmọ mi lé yín lọ́wọ́, agbára Ọlọ́run ó yá máa di mímọ̀ nínú ayé àwọn ọmọ mi, nínú agbo ìjọ yìí ní orúkọ Jésù. Jẹ́ kí agbára rẹ kó di mímọ̀ nínú ayé àwọn ọmọ ìjọ wọ̀nyí, pàápàá jùlọ nínú ayé àwọn ènìyàn rẹ wọ̀nyí tí wọ́n ti gbọ́ ẹ̀kọ́ yìí ní àṣálẹ́ yìí ní orúkọ Jésù. Olúwa rà wọ́n padà, rà gbogbo àwọn ènìyàn òye padà, rà gbogbo àwọn ènìyàn òye padà. Kó lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀, kó lọ́wọ́ agbára òkùnkùn ogo, kó lọ́wọ́ agbára àrékérekè, kó lọ́wọ́ agbára ẹ̀tàn nínú ìjọba Sátánì, kó lọ́wọ́ agbára ọgbọ́n kọ́gbọ́n, kó lọ́wọ́ agbára ìdìtẹ̀ nínú ìjọba òkùnkùn lórí ayé àwọn ènìyàn wọ̀nyí lórúkọ Jésù. Olúwa bá mi rà wọ́n padà, sọ ara rẹ di mímọ́ nínú ayé àwọn ènìyàn wọ̀nyí. Jẹ́ kí a lè jẹ́ tirẹ̀, ṣé wá ní tirẹ̀ ní gbogbo ọ̀nà, jẹ́ kí a lè máa tẹ̀lé ọ ní orúkọ Jésù. Má jẹ́ bojú wẹ̀yìn, má jẹ́ ká rẹ̀ mú wa, má jẹ́ ká padà sẹ́yìn. Jẹ́ kí ìfẹ́ rẹ kí ó máa gbòòrò sí nínú ayé wa, jẹ́ kí ìfẹ́ rẹ kí ó máa kọ́ sí nínú ayé wa ní orúkọ Jésù. Nínú ayé yìí má jẹ́ ká sẹ́ ọ bí a ti ń lọ sí ọ̀rẹ́, bí a ti ń lọ sí ilé wa ọ̀run ní orúkọ Jésù. Mú wa délé, má jẹ́ kí n lọ sí ọ̀run àpáàdì, má jẹ́ kí n lọ sí ọ̀run àpáàdì
ní ìgbàkúgbà tẹ́ bá máa dé Olúwa kà mí yẹ ní ilé ológo, ní ìgbàkúgbà tẹ́ bá máa dé Olúwa ṣe mí ní ìtẹ́wọ́gbà, má jẹ́ kí n fayé yẹ ba ọ̀run jẹ́. Ọlọ́run jọ̀wọ́ jẹ́ kí n jẹ́ mímọ́ sí ọ. I want to live a holy life. Help me to live a holy life, a consecrated life. Ní orúkọ Jésù, gbé ayé ìyára ẹni sí ọ̀tọ̀. Olúwa jẹ́ kí lè máa gbé, jẹ́ kí lè máa gbé. Ṣàánú fún mi Olúwa, ṣàánú fún mi ní orúkọ Jésù, ṣàánú fún mi ní orúkọ Jésù. Ìlérí àti májẹ̀mú rẹ kó wá sí ìmúṣẹ lórí ayé mi. Ìlérí àti májẹ̀mú rẹ kó wá sí ìmúṣẹ lórí ayé mi. Ọlọ́run ẹ ṣé o, mo dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́ tèmi. Thank you Lord Jesus. Ọlọ́run ẹ ṣeun, ògo ni forúkọ ẹ̀yin Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi lè àti gbàdúrà. Praise the Lord. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún